Ọjọ́ kan, àwọn náà ń kúrò láti ìlú mi, àwa wà ní ọkọ̀ ojú omi. Ọkọ̀ ojú omi, àtẹ́kùn wa pọ̀ ní ọjọ́ náà débi pé ọkọ̀ ojú omi padà. Tẹ́lẹ̀ ní pé ọkọ̀ ojú omi bá sì tẹ̀, gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan náà máa jábọ̀ òun ṣe fẹ́ ńlá. Báwo yẹn
Ona la moye, yo dwa se ti odo, ti an de ti ti on de tout.